ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó bá tásìkò àti sùn ó dájú pé fún ọ̀la àmọ́ kì í tásìkò tó eégún bàbá wọ́ jáde bẹ́ẹ̀ ni bíbó ẹ̀gbọ́n mi sẹ́mi mi lẹ́fẹ́ ni àbáwọn ìlú lẹ́fẹ́. ẹni wọjú sílẹ̀ ń gbà. ṣé ó dáa fún yín. èyí tó bá ti ṣe náà ni ìwọ ló yé ìwọ ló mọ̀ tó bá ló ti yá ó yá tó bá ní kò yá ní tí ó kàn wá jẹ́ ni pé wọ́n bá ti dọ́dọ̀ rẹ̀ ní tó bá nídìí tí ò fi tí ì yá sọ fún wọn. báyìí ni ó Olódùmarè ó bá wa ẹgbẹ́ mi bàbá wa náà ò ní fi nílẹ̀ àmì àṣẹ kò ní fi gbogbo wa lẹ̀ lágbára Ọlọ́run àní sunkún mọ́. àṣẹ wa mọ gbọ́n tẹ wíyé àmọ́ kì í tásìkò tó bá ti tásìkò ipò ẹ̀yin náà ṣe ní nǹkan bàbá wa ni. gbogbo ohun tó o bá sọ mọ́ gbàgbọ́. ẹ wà lè ẹjẹ sí yín lálejò báyìí. má lè mú nǹkan mo ti ní káwọn ọmọ mi dóde mi bẹ̀ wọ́n ń joyè kan lásán mú wọ́n sì pè mí bẹ̀ mò ń lọ báyìí. ẹ wà ní tí ìlú ọ̀nà ẹ jẹ́ ń bá yín mẹ́bu wa kẹ́ ẹ lẹ́bu kẹ́ ẹ tó lòde. ó yá ẹgbẹ́ mi o. àdìo ń bọ̀. àdìo nù. dìódìó ọmọ àjẹnàkú kò ní yàrá. ọmọ tẹ̀yà bá bí ẹyá ní í jọ. ọ̀gbọ́n bí kò sì mímọ́ gbádùn ẹ̀. àdìo jọ bàbá rẹ̀. bí ìmọ̀mọ́. bí bàbá rẹ̀ ti máa fa sìgárì. ó ìgbà tẹ́mi náà sì tẹ́mi náà máa fà á. tágẹ́tì lèmi ń fà. a máa sùn lọ́bẹ̀ ni. n ò fa sìgárì rárá mo fà kéré jù. pálí mẹ́wàá lójúmọ́ tí n tún jí lọlé ó kó bàbá rẹ̀ tẹ́ ń bí eléyìí àdìo ìtú wa máa ń ṣe gidi kan ọgbọ́n bá kíra rẹ̀ báyìí ló gbòòsò lóṣù rẹ̀ èmi àdìo dáàfù dáàfù rẹ̀ yóò pa ni bí ọ̀rẹ́ yóò pa yóò wá fojú kọ̀ èmi máa ń kó jẹ́ pẹ̀lú gbogbo nǹkan wọ̀wọ́ ni bá a ti dé nísìnyí. ẹ̀yin olóye yóò kẹ́rì pé bẹ́ẹ̀ ti dé àná èmi gangan ń jáde lọ àìmọ́ wàá já fọ́ pápọ̀lọpọ̀lọ péjọ pọ́lọ́ ń já sí pé ẹ̀yin méjèèjì ń tẹ́ bá bá wá àyìn gangan iná ní kẹ́ ẹ sọ lákòókò. ọpọlọ rẹ ò ní jọba jàre lúwa lùkọ sí ọ sọ̀rọ̀. olóyè ọ̀tún ṣé bá gbòòyè ni wọ́ séèyàn máa ń kéré ń di owó ilé kó dàgbà ń di ọkà sàrà sójú abẹ́ ń kó bá di o. ṣíọ tí wọ́n ti ṣe ìwò àdìo gbọ́ ti rí wa báyìí ọ ti mọ̀ pé ọba ló gbé adé bí. olóyè ìlú sì ní á. àbọ̀ gbọ́ kábíyèsí ló rán wa sí ọ wọ́n légún lé yín eégún lù ú wọ́n ní ká wá mú ọjọ́ kí wọ́n fà wá ní ọjọ́ o ọ̀túnla eégún jáde dọ́mẹ́rin eégún fọ̀hún tọ̀ kọfì yòókù lẹ̀ tí kábíyèsí ni a wá gbọ́ lẹ́nu rẹ̀ nù tó gbé adé àyìn. ẹ̀yin olóye ẹ wá jẹ́ ìran yín sọ́ba yín ẹ̀yin méjèèjì bá ń sọ fọ́ba yín pé mi àdìo ọ̀jẹ̀ o mo léegun lé bàbá mi kì í ṣe tán tí ó jáde.